Ẹ káàárọ̀ o, gbogbo aráalé, a kú ojúmọ́ tó mọ́ wa lónìí, ojúmọ́ ire ni, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìbùkún ni pẹ̀lú oore ọ̀fẹ́ Jésù Kristi. Ẹ jẹ́ kí a gbàdúrà kí a tó wọnú ọ̀rọ̀ Ọlọ́run lọ. Olúwa a dúpẹ́, kábíyèsí a yìn lógo, alágbára gíga, a dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. A dúpẹ́ wípé ẹ wà pẹ̀lú wa lóòrèkóòrè, ẹ ò fi wá sílẹ̀ fún ìyàjẹ, ẹ ò jẹ́ kí ewu ọ̀sán, ewu òru, ewu alẹ́ kí ó borí wa. Ẹ ń pa lílọ bíbọ̀ wa mọ́, ẹ ń tọ́jú wa ní ojoojúmọ́, ẹ ń fún wa ní oúnjẹ òòjọ́ lójoojúmọ́. Olúwa ẹ ń dáàbò bò wa, ẹ ń fi ìfẹ́ yín, ẹ fi ń ṣamọ̀nà wa. Olúwa a dúpẹ́ lọ́pọ̀lọpọ̀, ẹ gbọ́ ọpẹ́ wa, a tóbi jùlọ ẹ gba ìyìn wa. Olúwa a fẹ́ wọnú ọ̀rọ̀ yín lọ láàárọ̀ yìí, a gbàdúrà wípé ẹ ó ṣamọ̀nà wa, ẹ ó bá wa sọ̀rọ̀ ní ọ̀nà tí a ó gbọ́. Ẹ ó ṣí ọkàn wa payá láti rí ojú rere yín, láti rí àánú gbà lọ́wọ́ yín ní òwúrọ̀ yìí. Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Bí a ti ń wọnú ọ̀rọ̀ yín lọ, Olúwa ẹ kọ́ wa ní ọ̀rọ̀ yín, ẹ tọ́ wa sọ́nà, ẹ fi wá mọ̀nà ọ̀nà òtítọ́, ọ̀nà ìyè, ọ̀nà ìjọba ọ̀run. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín ní orúkọ Jésù. Ní òwúrọ̀ yìí lẹ́ẹ̀kan sí, a fẹ́ wo àkọlé tó dá lé lórí rántí àwọn aláìní, rántí àwọn tálákà. Ìyẹn ni tọ́píìkì wa ní àárọ̀ yìí, rántí àwọn tálákà. Kí ni ìtumọ̀ pé èèyàn tálákà? Àwọn tálákà ó túmọ̀ sí àwọn tó ń ṣaláìní. Ó lè jẹ́ aláìní oúnjẹ, aláìní aṣọ, aláìní ibùgbé, ibi tí wọ́n á máa sùn. Gbogbo àwọn oríṣiríṣi nǹkan téèyàn lè ṣaláìní. Kódà ẹlòmíì ó lè jẹ́ àìní ẹ̀ ohun tí kò ṣe fojú rí ni. Bóyá ó ṣe aláìní ìfẹ́ tàbí ó ṣe aláìní ọ̀rẹ́. Ẹ mọ̀ oríṣiríṣi nǹkan ni àwọn èèyàn ń ṣaláìní. Kí Olúwa kọ́ wa mọ̀ ṣe. So nǹkan tí mò ń sọ ní àárọ̀ yìí ni pé ohunkóhun tí àwọn èèyàn ń ṣaláìní nípa oore ọ̀fẹ́ Jésù Kristi, Ọlọ́run ti fún wa ní àṣẹ láti rántí àwọn aláìní àti láti gbọ́ bùkátà wọn. Ìyẹn ni pé tí a bá ń sọ̀rọ̀ oore ọ̀fẹ́, tí a bá ń sọ̀rọ̀ àánú, tí a bá ń sọ̀rọ̀ ìfẹ́, a ò gbọdọ̀ retí kí Ọlọ́run wá láti ọ̀run kí ó wá ṣe ohun tí ó ti fún wa ní oore ọ̀fẹ́ láti ṣe. Ìyẹn ni pé àwọn èèyàn tí à ń rí káàkiri tí wọ́n ṣaláìní ohun ọrọ̀ ayé yìí, Ọlọ́run ò dá wọn fún ìyàjẹ, ṣùgbọ́n Ọlọ́run ti fi wọ́n sí sàkání wa, sí àyíká wa kí a lè fi àánú hàn wọ́n. Torí Bíbélì ní olùbùkún fún ni ẹni tí ó ń ṣàánú, nítorí wípé wọ́n ó rí àánú gbà. Àwọn tí wọ́n bá ń ṣàánú ọmọnìkejì, àwọn tí wọ́n bá ń rántí àwọn aláìní, tí wọ́n fi ìfẹ́ hàn wọ́n, wọ́n ó rí àánú Ọlọ́run ní ìgbà ìpọ́njú. Àwọn náà yóò sọkún, Ọlọ́run yóò sì gbọ́ igbe wọn. Ṣùgbọ́n ẹni tí ó bá kọ aláìní sílẹ̀, ẹni tí ó bá ń ṣe àfẹ́rí olówó tó ń ṣàánú ọlọ́rọ̀, àwọn náà yóò sunkún níjọ́ kan. Kò dẹ̀ sí ẹni tí yóò gbọ́ igbe wọn, nítorí wípé wọn ò rántí àwọn tí Ọlọ́run rán wọn ní láti rántí. Ní lẹ́ẹ̀kan sí, à ń sọ̀rọ̀ wípé rántí àwọn tálákà, rántí àwọn aláìní. Ó dẹ̀ jẹ́ nǹkan pàtàkì fún wa láti gbé yẹ̀wò, nítorí nínú Bíbélì a rí wípé Ọlọ́run jẹ́ Ọlọ́run ìfẹ́, Ọlọ́run àánú, àgàgà fún àwọn tí àwọn ayé kọ̀ sílẹ̀, àwọn ẹni ìkọ̀sílẹ̀ bí opó, bí àwọn ọmọ aláìní baba, tàbí bí àwọn àlejò àti àwọn tí wọ́n ní èèyàn, tí wọ́n ò jámọ́ kankan, bí àwọn tí ayé ti kọ̀, tí wọ́n ò ní ẹni tí ó máa ṣúgbà wọn. Kódà ó lè jẹ́ àwọn tí wọ́n wà ní ìdùbúlẹ̀ àìsàn, tàbí tí oríṣiríṣi nǹkan wàhálà kan àbí kejì tó ti mú wọn má lè tọ́jú ara wọn.
tó gba àwọn tí Ọlọ́run rán wa sí nìyẹn, wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́, gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kristi, a gbọ́dọ̀ rí àwọn tí wọ́n ń jìyà, tá rí àwọn tí wọ́n ń jìṣẹ́, a wá sọjú nù. Inú irú ìwà bẹ́ẹ̀ kò dùn mọ́ Ọlọ́run nínú. Ìfẹ́ Ọlọ́run ni wípé kí a rántí àwọn tí wọ́n ń jìyà, kí a dẹ̀ ṣe kíni, kí a jẹ́ alábàápín nínú ìjìyà wọn. Bíbélì ní àwọn tí wọ́n bá rántí, Bíbélì ní kí a yọ̀ pẹ̀lú àwọn tí ó ń yọ̀, kí a sì sọkún pẹ̀lú àwọn tí ó ń ṣe kíni, tí wọ́n ń sọkún. Àwọn tí wọ́n bá ń sọkún, tí wọ́n bá ń rí ìdojúkọ. Ọlọ́run ò fẹ́ kí a yẹra wa kúrò, kí a yapa kúrò lọ́dọ̀ wọn. Ọlọ́run fẹ́ kí a súgbà wọn. Ọlọ́run fẹ́ kí a súnmọ́ wọn. Ọlọ́run fẹ́ kí a fi ìfẹ́ hàn sí wọn. Nítorí nípa ṣíṣe eléyìí, òun ni a máa fi hàn fún aráyé gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kristi. Ìfẹ́ wa sí àwọn tí wọ́n jẹ́ àwọn ẹni ìkọ̀sílẹ̀ ni ayé máa rí, tí wọ́n máa fi mọ̀ wípé lóòótọ́ a ní olùgbàlà tó dájú, a ní olùgbàlà tó wà láàyè, a ní ìfẹ́ Ọlọ́run ní tòótọ́. Ọlọ́run yóò kọ́ wa mọ̀ ṣe. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́, nítorí nípa agbára, nípa òye, nípa ọgbọ́n àti ìmọ̀ ẹ̀dá, àwọn ohun yìí ò lè ṣe é ṣe. Ṣùgbọ́n nípa ìfẹ́ olùgbàlà, nípa ìfẹ́ olùgbàlà ni ohun gbogbo lè ṣe fi jẹ́ ṣíṣe. Torí tá bá rántí ibi tí Olúwa ti mú wa bọ̀, tá bá rántí ìfẹ́ Ọlọ́run, tá bá rántí àánú Ọlọ́run, tá bá rántí pé Kristi mà ni ó gbà wá, àwa náà ò jámọ́ kankan, àwa náà jẹ́ èèyàn lọ títì, àwa ẹni ìkọ̀sílẹ̀ làwa náà. Ìyẹn ni pé tá bá rántí pé ní àwùjọ, lóòótọ́ láwùjọ ká tó di onígbàgbọ́, a lè jámọ́ kankan, bí a ní ipò àbí ọlá àbí nǹkan. Ṣùgbọ́n tá bá rò wò dáadáa, tá gbé yẹ̀wò fínífíní, a máa rí wípé ní òtítọ́ àti lódodo, nígbà tí a wà nínú ìgbèkùn ẹ̀ṣẹ̀, a ò jámọ́ kankan. Nítorí gbogbo èrò ọkàn wa ibi ni. Gbogbo ìwà wa, gbogbo ìṣesí wa, gbogbo ọgbọ́n àti ète wa, àti ìwà ìkà, àti ṣe jàgídíjàgan, ìwà ìpáǹle, ìwà àìbìkítà, ìwà wọ̀bìà, ìwà ojúkòkòrò, gbogbo àwọn ohun tí yóò mú Ọlọ́run bínú, àwọn ohun tí à ń hù níwà nìyẹn. Ṣùgbọ́n nínú àánú Ọlọ́run, nínú ìfẹ́ Ọlọ́run, nítorí Ọlọ́run ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀, bí kò ṣe kí ó ṣe kíni, kí ó ronúpìwàdà, kí ó dẹ̀ rí ìgbàlà. Ọlọ́run fi àánú hàn wá. Ọlọ́run pè wá jáde kúrò nínú òkùnkùn wá sínú ìmọ́lẹ̀. Ọlọ́run fi ìfẹ́ ńlá rẹ̀ ó fi gbà wá. Nígbà tí Ọlọ́run fi ìfẹ́ rẹ̀ gbà wá, ó sọ wá di ọmọ rẹ̀, ó fún wa ní ẹ̀mí tuntun, ó fún wa ní ayé tuntun, ó fún wa ní ìgbàlà pípé. Nítorí náà, tá bá ní àròjinlẹ̀, tá bá jẹ́ ẹni tí ó mòye, tá bá jẹ́ ẹni tí ó gbọ́n, a gbọ́dọ̀ fi ẹ̀mí ìmoore hàn nípa nípa fífi ìfẹ́ hàn àwọn aláìní bíi tiwa. Ìyẹn ni pé tá bá rántí ibi tí Olúwa ti mú wa bọ̀, ó yẹ kí àwa náà kí a rántí ilé, kí a ṣe kíni, kí a fi ìfẹ́ hàn, kí a na ọwọ́ ìfẹ́ sí àwọn tí wọ́n ṣì ń jíṣẹ́, sí àwọn tí wọ́n ṣì wà nínú ìgbèkùn, sí àwọn tí ayé ti gbá lọ síwájú sẹ́yìn, tí èṣù ti dè mọ́nú ìgbèkùn, tí èṣù ti fi sínú àhámọ́. Nínú àánú Ọlọ́run tí ó fi gbà wá, ó yẹ kí àwa náà ṣe kíni, kí a fi àánú hàn fún àwọn tí wọn ò tí ì rí ìgbàlà, fún àwọn tí wọ́n ń jìyà, tí wọ́n ń jíṣẹ́. So ìdí nìyẹn tí Bíbélì ṣe sọ ní ìwé Gálátíà orí 2 ẹsẹ̀ 10. Nígbà ọ̀rọ̀ yìí ni ìmọ̀ràn tí wọ́n fún Pọ́ọ̀lù àpọ́stélì pẹ̀lú àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ ìránṣẹ́. Wọ́n sọ fún ní ìwé Gálátíà orí 2 ẹsẹ̀ 10. Ó ní kìkì wọ́n fẹ́ kí a máa rántí àwọn tálákà, ohun kan náà gan-an tí mò ń fi tìtara ṣe pẹ̀lú. Ìyẹn ni pé nígbà tí Pọ́ọ̀lù bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, ó ń káàkiri gbogbo ayé ìgbà yẹn, ó ń wàásù ìyìnrere ìjọba Ọlọ́run, ó ń wàásù ìyìnrere Kristi, pé Kristi olùgbàlà,
òun ni olùgbàlà aráyé, kò dẹ̀ ń ṣe olùgbàlà àwọn Júù nìkan, ṣùgbọ́n olùgbàlà fún gbogbo ẹ̀dá alààyè. So ìwàásù Paul nígbà tí ó dé ọ̀dọ̀ àwọn aṣojú ìjọ nílùú Jerusalem, wọ́n ránṣẹ́ sí, ó dẹ̀ lọ bá wọn. Nígbà tó dẹ̀ dọ́dọ̀ wọn, ó jẹ́ kó mọ gbogbo ìwàásù àti bí iṣẹ́ ìránṣẹ́ òun ṣe ń lọ. Wọ́n dẹ̀ fi ọwọ́ ọ̀tún ìdàpọ̀ wọ́n fi fún un. Wọ́n dẹ̀ fún un ní ìmọ̀ràn tó dẹ̀ fún un ní ẹyọkan yìí wípé nínú gbogbo iṣẹ́ ìránṣẹ́ o, rántí àwọn tálákà, rántí àwọn aláìní, àwọn tí wọ́n ń jìyà, àwọn tí wọ́n ń jìṣẹ́. Ìyẹn ni pé irú iṣẹ́ ìránṣẹ́ tí yóò jẹ́ ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run Baba àti Ọmọ, òun ni iṣẹ́ ìránṣẹ́ tí ó fi ìfẹ́ hàn sí àwọn tí wọ́n jẹ́ aláìní. Ìyẹn ni pé tá bá ń ṣe iṣẹ́ ìránṣẹ́, iṣẹ́ wòlíì, tá ń ṣiṣẹ́ wòlíì, tá ń ṣe àdúrà, tá ń gba àwẹ̀ fún àwọn tí wọ́n tọ́ ní, fún àwọn tí wọ́n tọ́ ní ọrọ̀ ayé yìí, tá ń ṣe torí ikùn wa, tá ń ṣe torí nǹkan tá máa jẹ, tá ń ṣe torí àwọn ọrọ̀ ayé tí a fẹ́ kó jọ. Irú iṣẹ́ ìránṣẹ́ bẹ́ẹ̀ kò débi kankan níwájú Ọlọ́run. Irú iṣẹ́ ìránṣẹ́ bẹ́ẹ̀ kò ní ìtẹ́wọ́gbà. Ṣùgbọ́n iṣẹ́ ìránṣẹ́ tí Olúwa fẹ́, òun ni kí a ṣe iṣẹ́ ìránṣẹ́ láàárín àwọn tí wọ́n ń jìyà, tí wọ́n ń jìṣẹ́, àwọn tí wọn ò ní nǹkan kan tí wọ́n ó fi san padà. Torí ẹ̀ ni Jésù ṣe wí pé tá bá ṣe àsè, tá bá ṣe patí, a ò gbọdọ̀ pé àwọn ọlọ́rọ̀, a ò gbọdọ̀ pé àwọn olówó, àwọn tí wọ́n dáńtọ́, tí wọ́n dúró re, tí wọ́n jẹ́ àwọn èèyàn jàǹkànjàǹkàn láwùjọ. Nítorí kíni, táwọn náà bá ṣe tiwọn, àwọn náà yóò rántí wa, wọ́n á dẹ̀ san padà. Tá bá dẹ̀ ṣe bẹ́ẹ̀, èrè kí wá ni ó jẹ́ fún wa níjọba ọ̀run. Torí Ọlọ́run fẹ́ àwọn nǹkan tí a bá ń ṣe kí a máa retí èrè láti ọ̀run wá. A gbọdọ̀ ṣe iṣẹ́ wa tàbí ká ṣe iṣẹ́ ìránṣẹ́ torí ọrọ̀ ayé yìí tàbí torí nǹkan tí a lè rí. Torí nǹkan tí a lè rí, nǹkan yẹpẹrẹ ni. Ṣùgbọ́n àwọn ìbùkún tí a ò lè fojú rí, àwọn nǹkan tí Ọlọ́run nìkan lè fúnyàn, àwọn dẹ̀ ni ìbùkún tí yóò dúró pẹ́ di ọjọ́ ìkẹyìn. Nítorí náà Jésù ní ká pé àwọn arọ, ká pé àwọn tálákà, ká pé àwọn oníbàárà, ká pé àwọn tí wọ́n ṣagbe, àwọn tí wọ́n lè san padà fún wa. Nítorí kíni, ní ọjọ́ ìkẹyìn, ní ọjọ́ àjíǹde, a ó rí ìbùkún gbà ní ọ̀dọ̀ Ọlọ́run. Ìyẹn ni ìmọ̀ràn tí Ọlọ́run fi fún wa, tí Jésù Kristi Olúwa wa tí ó sọ. Ìyẹn ni ó dẹ̀ jẹ́ bí ìkìlọ̀ fún àwọn káṣáni, àwọn Mùsùlùmí àti àwọn Mùsùlùmí àtàwọn onígbàgbọ́ kọ̀ọ̀kan. Torí pé kíni, àwọn Mùsùlùmí gbàgbọ́ nínú sàdákà, sàárà, ká ṣe sàárà fún àwọn aláìní. Ṣùgbọ́n tá bá ń ṣe sàárà fún àwọn aláìní, a gbọdọ̀ ṣe nítorí pé ó ní nǹkan tí à ń tọrọ lọ́wọ́ Ọlọ́run nísìnyí, tàbí bóyá a ní òkú kan tí ó kú fún wa, bóyá bàbá wa kan a ṣe ogójì ọjọ́ fún bàbá wa, àbí à ń ṣe ìrántí ọdún kan. Tá bá ń ṣe sàárà, tá bá ń ṣe sàdákà, a gbọdọ̀ ṣe nítorí a fẹ́ fi ìfẹ́ hàn sí àwọn aláìní ni. A ò gbọdọ̀ ṣe torí à ń retí ohun kan nísìn, tàbí torí àdúrà tí a ti gbà fún àwọn òkú wa. A gbọdọ̀ rántí wípé òkú tó ti kú, ó ti lọ. Kí a fi wọ́n sílẹ̀ kí wọ́n sinmi, kí a ṣe kíni, kí a rántí àwọn alààyè. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà a máa ń ronú òkú débi pé a máa kọ àwọn tí ó ṣì wà láàyè, a máa kọ wọ́n sílẹ̀, a máa gbàgbé wọn. Ọlọ́run dẹ̀ fẹ́ kí a ṣá àwọn tó wà láàyè tì, nítorí à ń ṣe ìrántí àwọn òkú. Ìyẹn ni pé ìfẹ́ Ọlọ́run ni wípé kí a rántí àwọn tí wọ́n ṣì wà láàyè. Torí wípé kíni, Ọlọ́run tá ń sìn, Ọlọ́run alààyè ni, kò ń ṣe Ọlọ́run àwọn òkú. So kò jẹ́ bó ṣe jẹ́. Ibi tí Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ láti dé nìyí. Ìyẹn ni pé
nínú gbogbo ohun tí a bá ń ṣe, ìfẹ́ ni àkọjá òfin, ìfẹ́ ni ó jù. Torí gbogbo ọrọ̀ ayé yìí, gbogbo ẹ̀ ni yóò lọ ní ọjọ́ kan. Kò sí ohun tí a mú wáyé, kò sí nǹkan kan tá a máa mú lọ. So tí Ọlọ́run bá fún wa ní ọrọ̀ ayé, tí Ọlọ́run bá fún wa ní ìbùkún, tí Ọlọ́run bá fún wa ní òye, ní ọgbọ́n, ní dúkìá, kò sí ohun kankan tí Ọlọ́run fún wa tí ó jẹ́ tiwa nìkan. A gbọ́dọ̀ rí gẹ́gẹ́ bí ìbùkún tí Ọlọ́run fi fún wa láti jẹ́ alákòóso. Ìyẹn ni pé Ọlọ́run fi wọ́n sí àkóso wa kí a lè ṣe kíni, kí a lè ṣiṣẹ́ ìránṣẹ́ pẹ̀lú ẹ̀, kí a lè fi gbọ́ bùkátà. A gbọ́dọ̀ di àwọn nǹkan yẹn mú, torí pé ohunkóhun tí a bá dì mú pẹ̀lú ọwọ́ líle, a ó pàdánù ẹ̀ lọ́jọ́ ìkẹyìn. Ṣùgbọ́n ohun tí Ọlọ́run bá fi fún wa, tá bá fi ìfẹ́ hàn, tá fi àánú hàn sí àwọn aláìní, a ó rí ìbùkún gbà lọ́dọ̀ Ọlọ́run. Olúwa, a dúpẹ́ fún àkókò yìí, a dúpẹ́ fún àánú tí ẹ fún wa láti gbọ́ ọ̀rọ̀ yìí. A gbàdúrà Olúwa wípé ọ̀rọ̀ yìí kì yóò dúró tì wá, ọ̀rọ̀ yìí ò ní takò wá ní ọjọ́ ìdájọ́. Ẹ ó kọ́ wa láti fi ìfẹ́ hàn nítorí Kristi Olúwa wa tí ó fi ìfẹ́ hàn wá, láì jẹ́ wípé a yẹ fún ìfẹ́, ṣùgbọ́n nínú àánú ó rántí wa, ó dẹ̀ kú fún ẹ̀ṣẹ̀ wa. Olúwa, ẹ ràn wá lọ́wọ́ láti rántí àwọn aláìní, láti fi ìfẹ́ hàn àwọn aláìní, nítorí pé aláìní náà ni gbogbo wa níwájú ìtẹ́ ògo. Olúwa, a dúpẹ́, a ó máa gbóríyìn, torí ìjọba ni tiyín, agbára ni tiyín, ògo ni tiyín, láé àìnípẹ̀kun. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ̀yin Olúwa lógo, ògo fún Olódùmarè.